Ìyá àgbà, áyùn yín ti yún mí gan-an, ó ti tó ọjọ́ mẹ́ta. Ó ṣe àmọ̀ pé àwọn nǹkan púpọ̀ ni à ń ṣe àmójútó rẹ̀. Ó ní ò jẹ́ kí n ráyè, àmọ́ lónìí ń parí ìtàn náà fún un. Ìyá àgbà, ẹ ṣeun. Bá ti ń bá tọ̀ wá lọ, nígbà táwọn ẹranko kan mi láriwo tààgé nínú wọn dùn. Bí wọ́n gẹṣin nínú wọn kò ní kọsẹ̀. Ibi tí wọ́n ti ń dunnú tó ti ń yọ̀ ni ìròyìn ti kan ìjàpá pé wọ́n kan omi. Ìjàpá bá kò sínú ìrònú pé òun ò bá wọn ṣiṣẹ́ kankan. Kódà àdá ni ó kéré jù kò bá wọn mú dání. Báwo lòun ti rómi mu? Àti wípé wọ́n sì ti kìlọ̀ fún Jàpá láti bẹ̀rẹ̀ pé tí ò bá ti bá wọn ṣiṣẹ́ o kò sómi. Ni Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní ronú. Wọ́n pinnu pé kí lòun ń ṣe. Bẹ́ẹ̀ àwọn ẹranko náà mọ èèyàn tí Ìjàpá jẹ́. So wọ́n ti pinnu láàrin ara wọn pé àwọn ò mọ̀ ṣọdẹ. Kí ni ìtumọ̀ pé wọ́n mọ̀ ṣọdẹ? Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n mú èèyàn kan tí yóò mọ dúró ti kànga náà lálaalẹ́ tí yóò mọ̀ ṣọ́. Torí wọ́n mọ̀ pé Ìjàpá ó lè tún dá ọgbọ́n kan àbí ète kan tí yóò fẹ́ fi máa bu omi inú kànga náà láti máa lò. Ní alẹ́ ọjọ́ kìíní, wọ́n gbé erin sẹ́gbẹ̀ẹ́ kànga pé kó máa ṣọ́ kànga. Ìjàpá òun náà ti ro ọgbọ́n, ó ti dá ọgbọ́n lọ́kọ̀ ara rẹ̀, ó ti pinnu pé òun mọ ohun tí ó ṣe. Ní tí òru bírímù yọ gán báyìí, ibi tẹ́rin jókòó sí lérin gbọ́ ariwo ńlá kan rẹ́ẹ́. Ẹ̀rù kọ́kọ́ bẹ̀rin pé kí ló ń ṣẹlẹ̀. Àmọ́ erin wò pé èmi ẹranko ńlá, kò sí ohun tí ń bọ̀, kò lè bà mí lẹ́rù. Kò pẹ́ lérin gbọ́ orin kan. Gbàgbára gúgúrú wo kàndù, gbàgbára gúgúrú wo kàndù. Bí mo bẹ́rin lódò má tẹ́ kàndù, má ya apá erin fẹ́ kàndù, má fi iná mi pẹ́ kàndù, má ya apá ẹfọ̀n fẹ́ kàndù, má fi iná mi pẹ́ kàndù. Gbàgbára gúgúrú wo kàndù, gbàgbára gúgúrú wo kàndù. Kété tí erin gbọ́ orin náà tán, jìnnìjìnnì mú ọkàn tójú rẹ̀ ó ta sí báyìí. Ó rí kinní kan tí ń bani lẹ́rù. Ó tóbi, ó tún rí rúbútú. Bí erin ṣe fẹsẹ̀fẹ́ nìyẹn. Tẹ́rin fẹsẹ̀fẹ́ tán báyìí ní Ìjàpá bóde ló rẹ́rìn-ín músẹ́. Ó pọnmi tí ó pọ̀n. Àwọn aráalé rẹ̀ náà pọnmi tí ó pọ̀n. Ó lọlé. Àárọ̀ ọjọ́ kejì, erin lọ jábọ̀ fọ́ba àwọn ẹranko kìnìún ohun tójú rẹ̀ rí. Ó ṣe gbogbo wọn kàyéfì, wọ́n rò pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní rárá, tó bá di alẹ́ òní, ẹkùn òun ni yóò ṣọdẹ kànga náà. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Bẹ́ẹ̀ ni, Ìjàpá a mọ́ ọdọ́gbọ́n oríṣiríṣi. Bó ti di alẹ́ ọjọ́ kejì tó dòru, tẹ́kùn náà ń ṣọdẹ kànga. Lẹ́kùn náà tún gbáriwo ńlá kan rẹ́ẹ́. Ẹ̀rù bá ẹkùn. Ó ń wò rárá pé kí ló ń ṣẹlẹ̀. Kò pẹ́ lẹ́kùn náà tún gbọ́ orin. Gbàgbára gúgúrú wo kàndù, gbàgbára gúgúrú wo kàndù. Bí mo bẹ́kùn lódò má tẹ́, má ya apá ẹkùn fẹ́ kàndù, má fi iná mi pẹ́ kàndù, má ya apá ẹfọ̀n fẹ́ kàndù, má fi iná mi pẹ́ kàndù. Gbàgbára gúgúrú wo, gbàgbára gúgúrú wo. Bí ẹkùn ti gbọ́ orin yìí, kódà ẹkùn ti ẹ̀ dúró wo pé kí ní ṣẹlẹ̀. Ẹkùn fẹsẹ̀fẹ́ ní sáré lọ té. Ìjàpá bọ́ta ló tún bú sẹ́rìn ló bomi lọlé. Ìyá àgbà, ẹkùn sá lọ kò tiẹ̀ dúró. Bó ti dàárọ̀ ọjọ́ kejì, lẹ́kùn tètè gbọ́dọ̀ bá lọ tí í ṣe kìnìún ló kẹjọ rò ló dẹjọ́ bolẹ̀. Ó ní ojú òun rí tó.
òun ò dúró wẹ̀yìn. Ọba wa ń wò pé ohun tó mú erin sá tó mú ẹkùn sá àwọn ẹranko tó lágbára rèé, kí ló ń ṣẹlẹ̀? Ọba pe gbogbo àwọn ẹranko jọ, wọ́n ń jíròrò, gbogbo wọn ń ronú ohun tí wọ́n ṣe. Ibi tí wọ́n ti ń ronú, Lérò ti ní pé òun ní àbá kan tóun fẹ́ dá, wípé kí àwọn ó mọ ṣìgìdì, pé táwọn bá mọ ṣìgìdì káwọn fi nǹkan pa lára, pé kí ṣìgìdì ṣọdẹ kànga, pó dá òun lójú pé àwọn ò mọ ẹni tó wà ń di ọ̀rọ̀ náà. Ọba gba àbá náà wọlé, àwọn ẹranko tó kù náà gbà wọlé. Kíá wọ́n ti mọ ṣìgìdì kílẹ̀ tó ṣú. Nígbà tó di alẹ́, tó di òru, Ìjàpá tún ṣe bí ó ti máa ń ṣe. Ó kọrin, àmọ́ níbi tó mọ́ ń sápamọ́ sí, ó rí i pé ṣìgìdì ò sá. Ó wò pé kí ni ń ṣẹlẹ̀? Inú bá bí Ìjàpá ló bá sá bọ́ta. Ta ni ìwọ náà? Ṣebí ìwọ mò ń bá sọ̀rọ̀? Kí ló dé tí wọ́n dúró tó sá? Ó bẹ̀rù ẹ̀mí rẹ ni. Ṣìgìdì ò sọ̀rọ̀, ṣìgìdì ń wò. Kíá Ìjàpá náwó kan ló gbá ṣìgìdì létí. Páì! Bó ṣe gbá létí, lọ́wọ́ bá toro mọ́ ṣìgìdì, ọwọ́ kúrò. Ìjàpá ń ṣe ṣìgìdì fọwọ́ mi lẹ́ o, ṣìgìdì fọwọ́ mi lẹ́ o. Ibi tó ti ń rojọ́, ó tún mọ́wọ́ kejì, ó tún gbá páì. Ọwọ́ tẹ̀ Ìjàpá. Ìyá àgbà ìtàn yìí ó lárinrin. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ti tẹ̀ Ìjàpá, àmọ́ Ìjàpá ò tí ì mọ̀ pé ọwọ́ ti tẹ̀ òun. Òun àti ṣìgìdì ń pò, ń bá ṣìgìdì fa, ó ń fa ọwọ́ rẹ̀ méjèèjì, kò rí yọ. Nígbà tí ọjọ́ ti ń lọ díẹ̀, ní Ìjàpá wò pé wàhálà dé bá òun. Ló bẹ̀rẹ̀ sí ń bẹ ṣìgìdì, ló ní jọ̀ọ́ tú mi lẹ̀, fi mí lẹ̀, ìní ṣe bẹ́ẹ̀ mọ̀. Ibi tó ti ń gbìyànjú àti yọwọ́ rẹ̀ méjèèjì ló tún ti fẹsẹ̀ kan ṣìgìdì. Ló bá di pé ó di ọwọ́ méjì àtẹsẹ̀ kan tó ti lẹ̀ mọ́ ṣìgìdì lára. Kò pẹ́ sí, Ìjàpá bá bú ẹkún, ní bẹ ṣìgìdì lọ́tùn lósì. Bẹ́ẹ̀ ni Ìjàpá wà tóun àti ṣìgìdì ti ń fà ní ilẹ̀ ti mọ́ba, táwọn ẹranko fi pé wá bá níbẹ̀. Ó yà àwọn ẹranko lẹ́nu, wọ́n pariwo pé Ìjàpá, aṣẹ́wọ̀ ni ẹranko tí ń dagbóru. Kìnìún, ọba àwọn ẹranko, ló bá kọjú sí Ìjàpá pé ìwọ ló wà lẹ́yìn orò tó rò fi ń ké ọ̀lẹ alápá má ṣiṣẹ́. A ní kó wá kájọ gbẹ́ kànga onírárá. Ìwọ ò nílò omi, ẹbí rẹ ẹ wà lálàáfíà. A wá gbẹ́ kànga náà tán, ó wá dàbí ọgbọ́n, òun ṣẹ̀rù bà wá. Kò lè. Òní ni ó fi àwùjọ wálẹ̀, wá àwùjọ tiẹ̀ lọ. Bí ọba àtàwọn aráàlú bó ṣe sin Ìjàpá àtẹbí rẹ̀ kúrò láàrin ìlú nìyẹn. Ibi nìtàn náà parí sí o. Àmọ́ pé bí tàn yìí ṣe dùn tó, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ pọ̀. Ṣó lè sọ díẹ̀ fún mi nínú ẹ̀? Ìyá àgbà, ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀ lóòótọ́. Ó mú mi rántí òwe yìí pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ni tó lóhun. Ìjàpá fẹ́ máa jalè omi, ó ti gbàgbé pé bó pẹ́ bóyá wọ́n mú òun. Mo kẹ́kọ̀ọ́ pé kò dá kéèyàn máa jalè, kò dẹ̀ dá kéèyàn ya ọ̀lẹ. Tí ìgbà mìíràn ọ̀nà máa ṣílẹ̀ ní pé ká fọwọ́sowọ́pọ̀ ká ṣe nǹkan. Tọ́nà bá yọ bẹ́ẹ̀ fún wa, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn, ká lè ṣe nǹkan tó dára, tó rẹwà, tó máa wúlò fáwùjọ. Ìjàpá rí àsìkò àtàyè tó ṣílẹ̀, àmọ́ kò fẹ́ lò tóró ya ọ̀lẹ. Ìwà ọ̀lẹ ò dáa. Ọ̀lẹ a máa dínà pé ká tètè débi oore wa, ká tètè ṣe nǹkan tí ó máa gbé wa débi gíga. Ká má máa yọ ọ̀lẹ, ká má parọ́, ká má jalè. Àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ nìyẹn ìyá àgbà. Ó káre àmọ̀ pé òun mórí mi wú. Ó ti sọ gbogbo ohun tó wà lọ́kàn mi láti sọ. Ọlọ́run ó wù ọ́, yóò dá ọ sí. Ó ṣeun. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ báwọn. Dàbọ̀.